Thank you once again. Ètò rẹ̀ dára. Ètò rẹ̀ dára o bàbá. Ètò dára. Pé wá sí láti mú wa padà sílé. Ètò rẹ̀ dára. Ó dára déyé. Ètò rẹ̀ dára. Ètò rẹ̀ dára. Ètò sọ́dọ̀rọ̀ wá ṣe láti mú wa padà sílé. Ètò rẹ̀ dára. Ó ṣé o bàbá inú ètò tí o pè wá sí. Father, we thank you for this calling. Aláyọ̀ láti wọnú ètò ìgbàlà. We are glad to be part of it. Torí ètò ńlá tó ní láàárọ̀ yà ń lọ ní ìwé mímọ́. Jẹ́kẹ̀tò ayébáyé yìí kò ṣẹ̀ mọ́ wa lára. Amen. You cannot plan to fulfill in our lives. Má jẹ́ ayẹsẹ̀ kó òun ètò rẹ o. Drift away from this plan. Gbé wa ró. Sustain us. Fún wa lókun. Amen. Gbogbo ohun tó bá lòdì sí wa tàbí tó lò wá dènà Olúwa gbọ̀n wọ́n dà. Amen. Whoever is running contrary, cause them to give way. Ògo yóò jẹ́ tirẹ̀. Amen. Lórúkọ Jésù ni mo gba àdúrà. Amen. Nínú New Living Translation ni mo ti ka èdè tí mo ń kà yìí. I am reading from the New Living Translation. Zechariah chapter 4 and the verse 7. Nothing, not even a mighty mountain Kò sóhun kan will stand on ṣe your òkè way. ni yóò dúró ní ọ̀nà yín. It will become a plain. Yóò di pẹ̀tẹ́lẹ̀. Nothing, Kò sóhunkóhun. not even a mighty mountain will stand in your way. Kì í tẹ̀ ṣe òkè ńlá kankan ni yóò dúró ní ọ̀nà yín. It will become a plain. Yóò di pẹ̀tẹ́lẹ̀. If you have the New Living Translation, you can read. Check it Tẹ́ online. bá ní ẹ̀dà You don't bíbélì have tí wọ́n sọ ẹ jẹ́ ká kà á. New Living Translation. That's where I've taken my aim. Ta ni ìwọ òkè ńlá ìwọ òdì pẹ̀tẹ́lẹ̀ níwájú Sèrúbábélì. Bó ṣe rí nìyí. Amen. Gbogbo òkèkókè kò ní dúró níwájú rẹ̀. Amen. N tá a bá pè ní wàhálà, tá a pè ní dènà, tá a pè ní ìṣòro, ẹyọ kan ò ní dúró níwájú rẹ̀. Amen. Nothing called Bó dàbí òkè kò ní dúró níwájú rẹ̀. Amen. will stand before you, even if it looks like a Mo ti mountain. fẹ́ràn translation. Ó ní kì í ti ẹ̀ ṣe òkè. That translation was put So in òkè tóbi bó ti ẹ̀ ṣe òkè. that not Ó ní even kì í ti ẹ̀ ṣe òkè. a mighty mountain will stand in your way. Kò fóun, Nothing, kò fóun nothing tó máa dúró níwájú rẹ̀. that will stand in your way. Bí ọ̀rìn àwọn ọmọ mi, kò fóun tí Bí ọdẹ mi lọ́nà, kò sóhun. Bí ọjà mi dúró, òye ọ̀fẹ́. Àbíyànú rẹ̀, ọwọ́ rere. Ọlọ́wọ́ wà lọ́wọ́ mi. Èmi yóò kọjá láì sóní dènà níwé òkùnrin. So God upon me, I will pass without any hindrance. Kí ló mú ẹ̀kọ́ yìí wá? Kí ló mú èdè yìí jáde? This topic and this particular Látẹnu statement, Ọlọ́run it is from the mouth of God sí Sèrúbábélì. to Zerubbabel Òun àti Joshua ọmọ Jósẹ́kẹ́dì. and Joshua the son of Josedek. Kí ló mú Ọlọ́run lo èdè yìí? What made God use this statement? Ẹ̀yin olùkọ́ Bíbélì tẹ́ bá fẹ́ mọ ìtàn yẹn. All of you that read Bible and want Ẹ to know ka the story, ìwé Ẹ́sírà. you read the book of Ezra. Ẹ kà mọ́ ìwé Sekaraya yìí. You link it up with this book of Zechariah. Ọlọ́run ló fi àṣẹ fún Ẹ́sírà God commanded Ezra láti pàṣẹ Kírísì ọba. through Cyrus the king, Torí Ọlọ́run ló gba Kírísì ọba láàyè. because it was God that Kí enhanced wọ́n lọ tún tẹ́ḿpìlì King tí ó Cyrus. tún wó ní Jerúsálẹ́mù kọ́. to rebuild Jerusalem temple. Wọ́n ti wá ń kọ́lé yẹn lọ. And they have started building, Iṣẹ́ ilé yẹn wá dúró. and that what got stuck. Ìgbà tí iṣẹ́ ilé yẹn dúró, When it got stuck,
ni Ọlọ́run ru ọkàn àwọn wòlíì méjì sókè. Then God stirred up the spirit of two prophets. Ìkan nínú wọn ni wòlíì Sẹkẹráyà. One of those prophets is Zechariah. Kódà ìran àkọ́kọ́ tí wọ́n fi hàn. In fact, the first revelation he got, Ọlọ́run ní kó máa bọ̀. God asked him to come. Ó wá fi ìwo agbára mẹ́rin kan He showed him 4 horns, tó túmọ̀ sí agbára mẹ́rin representing 4 powers tó jáde lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. that came up from the 4 corners of the Ó world. dìde láti tú Jerusalem àti Júdà ká. These powers rose to scatter Jerusalem. Tí wọ́n fi lọ sí ìgbèkùn. That was when they went to captivity. Wọ́n báyìí o. And the Lord showed them, see these powers. Ó wá ní kó máa bọ̀. And he asked him to come. Wọ́n wá fi àwọn gbẹ́nàgbẹ́nà tó ń gbé kùmọ̀ lọ́wọ́ òlu lọ́wọ́. He was now shown builders or carpenters. Àwọn yẹn wá gbé òlu lọ́wọ́. They were with their whip, I mean, Wọ́n wá yọ sí àwọn mẹ́rin yẹn. tools, and they appeared. Ọlọ́run wá sọ fún un pé sórí ìwo tó tún wọn káre sórí mọ́ṣẹ́ lágbára Now, tó. can you see how strong Àwọn the mẹ́rin tó gbé hand òlu that lọ́wọ́ yìí. scattered Israel are Àwọn ni mo now? fún láti dẹ́rù bà gbogbo ohun tó ń lé yín wọgbó yẹn. I have now given this 4 that hold the tools to chase away everything that scattered Ló you. wá tẹ̀síwájú. And then he continued, Ó wá ní kó máa bọ̀. and he was asked to get Ó closer. ní iṣẹ́ ilé tí ẹ̀ ń kọ́ yẹn. And he was told that that house you're building, Ó ní kò lè dúró. that it will not stand. Ó ní tó bá jẹ́ ohunkóhun òkèkókè ohunkóhun tó bá máa dènà kí ète mi má ṣẹ. Ó ní yóò de pẹ̀tẹ́lẹ̀ God was níwájú now rẹ̀. saying, anything that may want to stand in the way of my plan will surely become a plain. Bíbélì ìgbà tí a wá máa ka Bíbélì inú Ẹ́sà yẹn. And by the time we read further in the Àṣẹ book wá of jáde ní orí Ezra, kẹfà there was a command in chapter 6 pé kán lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ilé that yẹn. it will start the building of Àṣẹ that tó wá temple. jáde látàfin pé ẹnikẹ́ni And that decree from the tó bá palace ti lòdì sí pé kán má kọ́ ilé that yìí. anyone that stand in the Pé kán way yẹ igi nínú ilé rẹ̀. of building this temple, such Kán gbé kọ́ sórí igi. to have his house Ilé rẹ̀ kó di àgbẹ̀. demolished and then hung. Pé kí gbogbo àṣẹ wá torí Ọlọ́run ti sọ̀rọ̀ látọ̀run wá. Because God has spoken from heaven. Ẹ̀mí máa ló sọ eléyìí. The Holy Spirit said it. Ìfarahàn ẹ̀ ni pé ọba tó wà lórí ìjọba Now dìbò the manifestation of the prophecy ẹni tí ẹ bá máa was kọ́. through the king Cyrus, who now ordered that the house be built. Àgbẹ̀kọ́ lọ́wọ́ mi tí mo bá lọ bẹ̀ láàárọ̀ ìjọ mi ń bọ̀. If I should get into that, it's going to take me off the message today. Bí ẹnikẹ́ni tó bá ti ní tó That bá ti ṣe kíní kan lòdì sí. whoever that work sọ̀rọ̀ lòdì in sí. any way Tó contrary ní kò ní to ṣeé ṣe. this plan, Ọba wa pàṣẹ. the king now Ẹ Israel has jẹ́ di ilé decreed rẹ̀. that for such the Ẹ mú nǹkan àti ìdílé rẹ̀. pillars Wọ́n rọ̀. of the house should be removed, and Ẹ such jẹ́ kí ilé rẹ̀ kó person dá ìtàn. should know the house should be Kó demolished, lóhun ìgbàgbé. and there should be a history Pé gbogbo ohun tẹ́ ẹ lò fún iṣẹ́ eléyìí o. that everything you're going to use Gẹ́gẹ́ bí àṣẹ ọba ẹ kó wọn jáde láti àfọ̀. as building material will be supplied from. Ọlọ́run ti sọ̀rọ̀ ṣáájú. God has spoken earlier on. Ìhàn rẹ̀ náà rí yẹn. That was the Fún ọ̀rọ̀ manifestation. tó ń jáde sí yín láàárọ̀ yìí. So the word of God going out to you Ẹ ó rí this morning, ìfarahàn rẹ̀ lórúkọ you will Jésù. see the manifestation in Jesus' name. Kí là ń sọ lónìí? What are we saying? Ilé ẹbọ nìyẹn. That is just a place of sacrifice. Ìgbà tí Solomoni kọ́ tán. After Solomon finished Ọlọ́run building, ní mo rí ilé ẹbọ tó o kọ́. God said, I saw the house of Mo ya bẹ̀ sí sacrifice mímọ́. that you Kò have sọ pé built. ilé òun He kí ló said, pé I ilé ẹbọ. sanctify it. God did Kí ẹ not fi call orúkọ mi pè it his ilé own ẹbọ. house. But he said it was named after him, but it's actually for Tó sacrifice. máa bá àwọn wòlíì ẹ̀ sọ̀rọ̀. And when he was to speak to his prophet, Ó ní ọ̀run ní ìtẹ́ mi. he said, my heaven is my Ayé ni throne, àpótí ìtìsẹ̀ that mi. the world is my Irú footstool. ilé ilẹ̀ máa kọ́ That fún which mi. kind of house do you want to build Ìgbà for tí me? fáànù máa gbé jáde. And Ó when ní Ọlọ́run kì Stephen í was gbé ilé tí a to fi. made his own presentation, said God does not dwell in So- a house built by man or with hands. Torí ètò ìgbàlà. So because of the plan of salvation, Àpẹẹrẹ bí a ṣe máa tú ayé wa mọ́. the way our life will be Tí Ọlọ́run máa gbénú ènìyàn. built and structured by God, Òun and la God fi dwelling Ísírẹ́lì in pòwe. man. That was what God was Àbí ilé àkọ́kọ́ wó. using Israel Tí a ṣe to bí Ádámù wó. parable to explain that the first house was no. Eléyìí tí àwa mú just ṣẹ. like Adam Nígbà tí was, Jésù wá dúró pé ilé destroyed. yìí ẹbí wó. When Jesus came, he was not 3 in days. the house, Wọ́n á gbé dìde. demolish it, in 3 days it So will be gbogbo ohun rebuilt. tó lòdì
Whatever is tó contrary tẹnu Ádámù wá. that come from Ikú Adam, Jésù bíwọ́ nínú ayé the rẹ̀. death of Jesus demolishing in your life. So ohun tuntun yóò ṣẹlẹ̀. Therefore, new thing will begin in your life. That's Sọ what bẹ́ẹ̀ the fúnra songwriter rẹ̀. says. Ohun tuntun yóò Ṣẹlẹ̀ ṣẹlẹ̀. sí mi. Will begin in Mo Mo ní ní iye Jésù láyé mi. Iye yìí yóò sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun yóò ṣẹlẹ̀ yóò sí ṣẹlẹ̀ sí mi. mi. Ohun tuntun yóò ṣẹlẹ̀ sí mi. Mo ní iye Jésù láyé mi. Iye yìí yóò sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun yóò ṣẹlẹ̀. Láti bẹ̀rẹ̀ ohun tuntun yẹn. to start a new thing Láti gbé ohun ọ̀tun jáde yẹn. and bring out Òun ló new gbé ìsọtẹ́lẹ̀ yẹn. thing. That's what brings up this Bí ẹ fẹ́ túlé tuntun ṣe o. prophecy. Ẹ fẹ́ gbé ohun ọ̀tun ró Yes, you o. want to build a new house and you want to Ètò bring tuntun up tí mo ní fún something yín yìí new. o. That this new plan has Níbi got yìí à ń for you. sọ̀rọ̀ létí àfojúrí. Here we're talking Ṣùgbọ́n about ní physical ibi tí mo ń things. bá yín sọ But what lónìí. I'm discussing today, Bàbá wa Paul Apostoli. Paul Apostle, Nínú Kọ́lẹ́jì kìíní orí kẹta. in 1 Corinthians Ẹsẹ̀ chapter 3, kẹsàn-án. verse 9, Ó ní ilé Ọlọ́run ni yín. he says, you are God's building, Ọgbà Ọlọ́run ni yín. you are God's vineyard. Níbòmíì ó kọ́ ẹ̀yin ni ó ní ẹ kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì In another Ọlọ́run. place, they know you know that you are the temple of Nígbà tó God. máa kọ́ níbòmíì. In another place again, Ó ní agbé bíríkì kan agbé òkúta kankan wá he said, we build, bring tó tún bá bricks, èdè bàbá Pétérù mu. and then in Peter Sọ as nínú well. ìsọjí bàbá Pétérù ní ẹ̀yin ni òkúta ààyè. Peter said, you are precious living stones. Ìgbà tá a dénú Éfésù orí ìkejì ló fi sọ bẹ́ẹ̀. In Ephesians chapter 2, Òkúta ààyè. he talked À about ń mú living òkúta stones kankan wá. that all the Láti bricks ẹsẹ̀ kọkàndínlógún ẹsẹ̀ ogún dé kejìlélógún ó ní à ń kọ́ ọ ní ilé ẹ̀mí ibùgbé Ọlọ́run nínú. as a spiritual house for God to inhabit in the Tí Ọlọ́run spirit. gbé nǹkan tuntun kalẹ̀ So tó fẹ́ ṣe therefore, nínú God ayé. is starting something new that He wants to do. in Ètò your life. ìyè, And the ètò living ayérayé. plan and eternal plan ètò ìgbàlà, is no salvation plan. ètò bó o ṣe dìde The way you're going to rise fóònù ìdìbàjẹ́, out of corruption. ètò bí a ṣe gbé ọrọ̀ Plan that about Tí how you àkọọ́lẹ̀ get to Ọlọ́run be yóò ṣẹ́nu ayé sustained rẹ. and what God has written concerning tó o the padà destiny. dọ̀dọ̀ Ọlọ́run láyọ̀ And then you return back tí ayé ẹ yóò gbé ògo jáde fún and that Ọlọ́run. your life brings out glory unto Ètò tí God. Ọlọ́run fẹ́ ṣe yìí, This plan that God was about nǹkan tó to, ní lọ́kàn fún ọ yìí, what God has in mind for ẹ̀mí you, mánìkẹ́ sọ fún ọ that the láàárọ̀ Holy Spirit yìí. has me to tell you, Kò fóhunkóhun nothing, kì í tiẹ̀ ṣe òkè not ńlá even a mountain, bó ti wù kó tóbi tó no matter how tí mighty, yóò dúró níwájú rẹ. that will stand in your way. Gbogbo ohun tó bá máa dé Ọlọ́run yóò di pẹ̀tẹ́lẹ̀. Anything that will stand before you shall become a plain. Pé tí Ọlọ́run ò ní ṣẹ́nu ayé Anything rẹ, that says the plan of God will not be pé ò ní fulfilled padà in your dọ́run life, lẹ́yìn ayé, that you will not return back to pé ṣe ló máa heaven táràkà after láyé, your journey on pé ṣe ló máa earth, wọlé láyé, or that you will pé èpè suffer tí wọ́n ṣẹ́ lórí and Ádámù you pé will òun ló máa never máa bá break ọkọ through. wọ̀rìn. That all the cares of Adam will Ohun tó bá follow you ti all nílẹ̀ your ò ní way. wó, Anything that says no to Tó bá that, ti that nílẹ̀ will ò ní stand dásán. against you, that will not yóò become ṣubú nothing níwájú for rẹ̀. you, shall surely fall before you. Ohun ọ̀tún tọ́lọ́run ní yìí, The new thing God has in àkọọ́lẹ̀ mind, Ọlọ́run yìí, this written kò document fóun tó of máa God, di ọ lọ́wọ́. nothing will stop it. Bó ti wò ó kéré mọ́ kò ní di ọ lọ́wọ́. Nothing whatsoever Bó will ti stand in wò ó your tóbi way. yóò wò níwájú. It will fall before you. Ìgbóguntì kí gbóguntì Any opposition láti atẹ́gùn mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. from the four winds at the four corners Tó of the bá ṣe earth, lọ o tún máa padà wó if it's going to in ìdí any lórí way ẹsẹ̀ rẹ̀. Láàárọ̀ yìí, Olúwa ṣẹ̀rù bà wọ́n. say that you're going to fall, you are going to Lórúkọ fall. Jésù, Olúwa ṣẹ̀rù bà You are wọ́n. going to money. Go. Níbikíbi tó bá ti kóra wọn jọpọ̀ lórí fún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Any gathering against Tó bá ti you sọ pé ṣe ni mo máa wó. on the four corners of the earth, Bí so that àbíkáyé you're mi going ó to wó. fall.
that your life must crash. Kí n padà dé Ádámù That àkọ́kọ́. you return to the first Kí Adam. n padà dé dún arìnlẹ̀. That you become nothing. Kẹ́pẹ́ ó tún jà mí. That curse against Kí the n tún rain. padà sínú ẹ̀ṣẹ̀. That you go back into Kí n tún sin. padà sínú èdè That you bàjẹ́. go back into corruption. Ká ẹ̀sán tún máa wó mi mọ́lẹ̀. Or that one sickness Kí should n rule máa over tọrọ you. kí n máa dèrè Or láyé. that you should become a beggar. Gbogbo on ẹ̀mí earth. bẹ́ẹ̀ tó kóra jọ pọ̀. All such Olúwa lórúkọ gathering Jésù against ṣẹ̀rù bà you. wọ́n. Lord, chase them away. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. Amen. Jẹ́ kí n fẹsẹ̀ ẹ̀ múlẹ̀, mo lè má introduction mi lè má pọ̀ láàárọ̀ yìí kí n láyè ṣẹ̀kọ́ díẹ̀. But tí ó bá ti yé wa, mo fẹ́ kẹ́ lọ sí Isaiah chapter For us to 45. understand, let us go to the book of Isaiah 45 Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé lẹ́sẹ̀ karùn-ún. from verse Nìkan. 5. I am the Lord, Yes. and there is no one else. There is no God besides me. Anybody, nobody. I will guard and harm you, though you have not known me. Èmi lé Olúwa, Bẹ́ẹ̀ni, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi. tó bá wà sọ fún mi. Alágbára kò sẹ́ni. Lómìíràn ìwọ ni, ìwọ lolúwa. Ìwọ lolúwa. Alágbára lómìíràn ìwọ ni, ìwọ lolúwa. Nínú kíláàsì rẹ̀ kò sẹ́ni tó ń bá a dé wọn. In his class, there's none Máa ka bẹ́ẹ̀lì òun yé mi. that can stand in. Mo dì ọ́ lé àmùrè, Wọ́n ń bá mo lọ ọ̀dọ̀ ọba yẹn mo lọ. Wọ́n ń bá ọba kan tán rán níṣẹ́ kó mètè ń ṣe. Ọba tán rán níṣẹ́ The yẹn wọ́n sì prophecy bí. was about a king to fulfill God's plan. At Kírùsì that ló time, orúkọ rẹ̀. that king wasn't born. Ó ní bó tilẹ̀ jẹ́ pé The name is Cyrus. kèfèrí ni ọ́. God was speaking even though you are a Gentile. Bí olùkọ́ni tó ń gbà nínú àdúrà níyànjú láàárọ̀ You yìí. know Ẹranko àfàyàfà ni ọ́. that you're just ordinary beast. Ṣùgbọ́n èmi ni mo mọ̀ọ́mọ̀ yàn ọ́. But I chose Pé mo máa fi ọ́ ṣákí. that I'm going to make Ibi you tó o ti wá ò ní túmọ̀. to do Kà extra. jáde ẹsẹ̀ ìkarùn nìkan. Yes. mo dì ọ́ lé àmùrè, Bẹ́ẹ̀ni. bí ìwọ kò tilẹ̀ ti mọ̀ mí. Bá mi ka èdè bò. I am the Lord. Yes. I am God, Yes. the only God there is. Bẹ́ẹ̀ni. Besides me, Náà. there are no real gods. No real word. Gods. Àwọn ọlọ́run tó ń gbé wà. Mo ní wọ́n ń ṣe There wọ́n. are some gods that people have to carry from one place to another. Mọ ọlọ́run tòótọ́ wéèdè Paul. But the true God, Kò tí ì tán. I'm the one who armed you for this work. Yẹ mo ń pè ọ́ wá fún iṣẹ́ ńlá yìí. I've equipped you for battle. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí gbogbo wa ṣe rí tàbí wa ní ìran afàyàfọ̀ bẹ́ẹ̀ ni we were ọmọkùnrin. born, like crawling beasts. Ṣùgbọ́n Ọlọ́run ní èmi ni mo mọ̀ He- mo ti rí ọlọ́kèèrè réré. Cyrus here that God said, I've seen you. Mo rí ọlọ́kèèrè réré. Way ahead, I've seen you. O mọ̀ mí lókèèrè réré. And you know me. O mọ̀ mí láti inú ìyá mi wá. And you know O mọ̀ mí me. kí n tó wáyé. You know me from my mother's womb. Pé o máa fi mí ṣe nǹkan ńlá lórí ilẹ̀ ayé. You're going to do something mighty. Díjú ẹ̀ kó o wí bẹ́ẹ̀ má dìde òkànlá díjú ẹ̀. Just O close your mọ̀ eyes mí. and declare that I got you Kí n know tó me. wáyé. Before I was. Kó o máa fayé mi dára. That you're going to do Kó o máa fi ayé mi ṣe nǹkan ńlá. marvelous things through my Mi ò life. dédé wáyé I o. am not here just Mi ò dédé by wáyé chance. o. I am not here by chance. O mọ ohun tó fẹ́ fi mí ṣe kó o tó I ní kí n know what wáyé. you're to do with my life. Ó ti ṣètò yẹn kí n tó wáyé. You made a plan before I came into the world. Ó jẹ́ máa sọ̀rọ̀ bó o bá ṣe tán ló ṣe máa rí o. Mi ò dédé wáyé o. I am not the product of chance. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Máa wí bẹ́ẹ̀. Mi ò wáyé wá jìyà. I pray. Mi ò wáyé wá I ṣíṣe. am not here to Mi ò wáyé wá ṣàìsàn. Mi ò wáyé Mi ò wáyé wá tọrọ. Mi ò wáyé wá ṣerú. Ó ní ète ńlá fún mi nínú ètò ìgbàlà. You got a great plan for me Ó in ní your ète ńlá fún mi salvation. lọ́dún ẹ̀ kí n tó wáyé. You have a great plan for me. Ó ti ṣètò ìgbékalẹ̀ fún mi kí n tó You have made wáyé. a program of life for me before coming here. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. Amen. We pray.
So a kàn lu ayé wa bó ṣe wù wá àmọ́. So many Wọ́n mú sọ fún ọ láàárọ̀ the way we yìí. like. Without Ètí Ọlọ́run yẹn yóò ṣẹ̀ mọ́ ọ lára. my declaration this morning is that the plan of God will be fulfilled in Ẹ your wá life. padà sí ẹsẹ̀ ìkíní Now back up to verse 1 níbi tá à ń kà yẹn. where we were reading. báyìí ni olúwa wí. Máa bá mi tán bá ti ka díẹ̀ ní Yorùbá máa kí sọ Yorùbá máa sọ Yorùbá ètò àwọn tó ń gbọ́ wa. So use the translation both English and Yoruba as you read. Máa kà lọ bẹ́ẹ̀ báyìí ni olúwa wí. read along. Lord praise the Lord bóyá ọ̀dọ̀ ẹ lọ àti máa kà níbí. fún ẹni òróró rẹ̀. fún kírúsì. Ẹni tí wọ́n pè lẹ́ni òróró yẹn Anointed to Cyrus. kò tí ì rí gbàlà nígbà tọ́lọ́run sọ bẹ́ẹ̀ o. As at the time God was saying this, he was not saved yet. Kí mo ní kò tí ì ṣe. He wasn't saved. Wọ́n ò tiẹ̀ tí ì bí. He wasn't even born. Ó lẹ́ni òróró mi ni. He said he was my anointed. Ẹni ìyàsọ́tọ̀ ní. You know, he was my Ènìyàn sacrifice. ọ̀tọ̀ ní. He was a Kí ló Olúwa wí? ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ Whose mú. right Bẹ́ẹ̀ni mo fi ọwọ́ rẹ̀ hand I mú. have holding láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè to níwájú subdue rẹ̀. nations before him. èmi ó sì tú àmùrẹ̀gbẹ́ àwọn ọba. And I will loose the loins of kings láti ṣí Ó ti ilẹ̀. tó. to open before him. Tọ́ra dúró ń bẹ̀ yẹn náà. Mú kìíní sẹ́nu. Torí lónìí o, Mike, mo wá láyọ̀ your pé mic on. ètò Ọlọ́run ṣẹ mọ́ ìmí lára. I am rejoicing today that the plan of God is fulfilled in my life. Ìsọtẹ́lẹ̀ 175 years náà ẹ̀ṣẹ̀ wá bí ọmọ yẹn. It was the onset and the 75 years after that the prophecy èmi became náà fẹ́ kẹ́ ẹ fulfilled bá on mi jọ Cyrus. lónìí pé ètò Ọlọ́run ṣẹ mọ́ mi And I lára. want you to rejoice with me that the Bá plan mi of God is tó fulfilled wá in my yìn life. bàbá And that is ètò exactly Ọlọ́run. what Ètò Ọlọ́run ṣá Writer can ìwé say. mi bàbá gbé sókè bí Can tàgbà rejoice with me lérè for the plan of God òróró is fulfilled in tuntun my ní life. Jésù dán lémi ní orí àgbì mi nílé Olúwa bíbélì sọ́mọ́ mi. Kọ́ni bàbá ètò Ọlọ́run ṣe ìwé mi bàbá gbé sókè bí tàgbà lérè òróró tuntun ní Jésù dán lémi ní orí àgbì mi nílé Olúwa bíbélì sọ́mọ́ mi. Wọ́n ti gbé orí mi sókè fún ọ̀rọ̀ rẹ̀, fún ọ̀rọ̀ rẹ̀. Ó ti rán lọ́wọ́ sí mi, ó gbé mi sókè, ó dájú fún. Torí náà bá mi jó. Bá mi gbé kájí bàbá ètò Ọlọ́run ṣe. Ìwé mi bàbá yẹ sókè bí bàbá ń rere. Òróró ti gbé ìjẹ́sí ìjà lẹ́ni ní orí. Àti mi nílé Olúwa, ìdílé ìjọba mi. Wíbẹ̀ Olúwa ó ṣe Bíbélì ṣẹ mọ́ mi Olúwa ó lára. ṣe torí Bíbélì ṣẹ mọ́ mi lára. Bíbélì ṣẹ mọ́ mi lára. Thank you for the Bible is fulfilled in my life. nílé olúwa bíbélì ṣẹ mọ́ mi lára. èyí ni ọjọ́ tí olúwa dá. Amen. Kí ni mo wá ń wí báyìí? What I'm saying, So lónìí báyìí o ti gba Jésù tó o bá ìgbà wàá gbà láàárọ̀ yìí. today, I want to begin to give your life to Christ Kólóró and dà lé ọ lórí. go it this morning and get baptized and get the anointing. Bí akínmi fẹsẹ̀ tí kò lè mọ̀ pé ṣe la máa ń da òróró lé ní lórí. Now, maybe I should back it Hey, up faith. with the scripture so that you may Orí understand ìkíní that we are anointed. ẹ̀kẹsẹ̀ kẹtàlá nìkan. nínú ẹni tí Yes, ẹ̀yin pẹ̀lú ẹ̀yin ènìyàn yìí. nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ nì. Tẹ́ ẹ bá ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni ìrere ìgbàlà yín. ìrere ìgbàlà yín. nínú ẹni tí Bẹ́ẹ̀ ni. nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú. Tẹ́ ẹ bá wá gba Jésù gbọ́ nígbà tẹ́ ẹ gbọ́ ìrere tẹ́ ẹ yọ̀ǹda ara yín pé Jésù ló fẹ́ tẹ̀lé ọ lẹ́yìn. You give your àti ẹ̀mí mímọ́ ìlérí mi. Àwa fi ìlérí Ọlọ́run òróró Ọlọ́run yẹn now àwa dálé yín lórí. anoint you as written in the Kọ́lẹ́tì scripture. kejì orí kìíní ló sọ bẹ́ẹ̀ pé a máa da òróró yẹn lé yín lórí the anointed of God. Corinthians chapter 1 says that you become the anointed of God. So nítorí náà Therefore, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àmì òróró as the anointed one tí Ọlọ́run ti mọ̀ kó o tó wá sáyé. that God has foreknew before coming into the world, Ìjọ tó o bá ti dáhùn the day you pé respond Jésù mo dé that Jesus has come torí pé o gbọ́ ọ̀rọ̀ ìrere and you got to hear the word of the tó gospel wá lọ gba ìrìbọ mi and you move ahead to torí get o gbàgbọ́ baptized
Because àwa da òróró yẹn ò lè fojú rí o. we will be anointed invisible. ṣùgbọ́n ó ti wà lórí rẹ. It is already there on your head. Ọlọ́run á wá di ọwọ́ rẹ mú láti lànà ayé kọjá. And God will now hold your hand through the tó journey bá ní àwọn on earth. ọ̀tá tó ní ètí Ọlọ́run ní iṣẹ́. And if there is any enemy wọ́n á that is ṣubú níwájú the rẹ. plan of God will not be fulfilled, they will wọ́n á máa fall. kà lọ kó orí bí before you. ìgbà tí ọ̀rọ̀ yẹn máa ní mọ̀ṣẹ́ lórí kírùsì. When this was to be fulfilled on ẹ̀ka bó Cyrus, ṣe rí kò mọ̀ pé ó ti ṣẹ mọ́ ọ lára báyìí gbogbo tó ń bẹ̀rù yẹn wọ́n máa wó níwájú rẹ̀ pátá. God understand that this is fulfilled in you, and all those things you are Èmi ó lọ afraid of síwájú rẹ. shall ó fall ti before padà you. sẹ́yìn ẹni òróró rẹ̀ ni mí Báyìí ni Olúwa wí fún ẹni òróró rẹ̀. ẹni òróró rẹ̀ Fún Kírúsì. fún Peter Put your name there fún Peter for Paul. fún Peter máa kà á. Ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú. tí ìwọ Ọlọ́run di ọwọ́ ọ̀tún mi mú Whose right hand has holding. Tí wọ́n lọ́rùn di ọwọ́ ọ̀tún mi. máa kà á. Láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀. gbogbo orílẹ̀-èdè kórílẹ̀-èdè Nations. láti agbára ẹ̀ṣẹ̀ Today. dé èpè tó ń jà lórí ilẹ̀ Any nation from the power of Àrùn the kárùn. curse that rule the earth, kó máa wó níwájú mi. all manner of sickness, you fall before me. gbogbo ohun tó bá ti dìde tó jẹ́ ti ara tó jẹ́ ti ayé tó jẹ́ ti Anything èyí that is contrary, yóò wó níwájú mi pátápátá. fall before me. tó jẹ́ ti ayé tó tẹnu Ádámù wá Everything tẹnu of Ádámù wá Adam, consequence of kò ní Adam dúró fall, níwájú will not stand before me. torí Ọlọ́run ló di ọwọ́ mi mú. Because it is òun God ló that dá òróró holds lé mi lórí. and anoint my head. wíbẹ̀ lórúkọ jẹ́ ìwọ ló dá Say òróró lé mi in lórí. the name of Jesus, ìwọ ló that di ọwọ́ God, ọ̀tún mi mú. you've anointed me and Gbogbo hold, tó tẹnu you Ádámù hold my right hand. gbogbo èpè And tó bá therefore, Ádámù jà everything from tó Adam, jẹ́ ti ara tó all the jẹ́ ti ayé curse or curses from Adam, kó máa wó níwájú fall before me. torí Ọlọ́run ló di ọwọ́ ọ̀tún mi mú. Because it's God that holds my right kó máa hand. wó Let them fall. eléyìí tó bá ń dìde sí mi láàárọ̀ yìí kó wó Anything rising against me this bó bá dìde nínú ẹ̀jẹ̀ morning, kó wó fall. In the blood bó fall. bá dìde nínú ìdílé kó wó In the family bó fall. bá dìde lórí ọmọ kó wó On children fall. torí Ọlọ́run ló di ọwọ́ ọ̀tún mi Because mú. it's God that holds my Lórúkọ right hand. Jésù kó di In the wíwó name láàárọ̀ of yìí. Jesus, I say fall for my sake. Fall before me. gbogbo ohun tó jẹ́ torílẹ̀-èdè Anything that can constitute tó jẹ́ ti nation ayé that is of the tó world, tẹnu ayé wá that comes from this tó world, tẹnu ayé wá that comes from this lórúkọ world. Jésù kó wó In níwájú the mi name láàárọ̀ of yìí. Jesus, fall before me now. tó ní mi ò ní débi ìyè torí mi ò ní bọ́lọ́run kó jọ tóní tọ́lọ́ ní kí n wá ṣe láyé mi ò ní ṣe tóní mi ò ní láyọ̀ ìgbàlà Anything saying that I will not fulfill what tóní mi ò God ní has lálàáfíà in mind for me. Lórúkọ Fall, Jésù kó máa fall, wó. fall now. eléyìí tóní mi ò ní bímọ The láyé one that says I will not have a child. lórúkọ Jésù kó máa wó Fall now. Fall right now. In the name of Jesus. níbikíbi tó bá dìde kó máa wó Wherever you stand, the stand ní orúkọ Jésù kó máa wó torí ẹni òróró rẹ̀ ní mi ìwọ ló di ọwọ́ ọ̀tún mi mú. Because I am gbogbo orílẹ̀-èdè kó dé tẹ̀mọ́lẹ̀. because you are the one that holds my hand. Let nations be subdued before me. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. à ń ka Bíbélì ni o We are reading the scriptures. torí tí introduction mi bá ti yí ọ gbogbo ẹ̀kọ́ yòókù rọrùn. Once you understand my introduction, then every other thing ó ṣe becomes introduction bí mi ò kó lórí ẹ̀ mi ò má tà mi ò má I am má not mi ò tí ì kọ àkórí ẹ̀kọ́ àárọ̀ yìí. worried if I Oya, oya, am máa kà, able máa to kà. go Ní beyond òsì the sáàmù rẹ̀ sí introduction. àwọn ọba. Láti mo ṣí. di ọwọ́ ọ̀tún rẹ mú I hold your right hand, gbogbo orílẹ̀-èdè ó ti di wíwó. and all nations subdue before you. àwọn ohun tó fi ń ṣagbára All their powers and their táwọn weaponry, ọmọ àpáàdé àwọn ọba ayé fi ń all ṣagbára that they call their power, yóò jábọ́. will fall. ta ló máa sọ dasán. Who will make all Kì í their ṣe wọ́n. power to become nothing? It's not wọn ò you. lágbára ẹ̀ ló máa sọ dasán. It's not your prayer. Ọlọ́run ló wàá sọ dasán. God is saying He will be the one to nullify them. gbogbo àwọn tó dìde agbára tó dìde lòdì Now sí on mi. your feet and say that all powers gẹ́gẹ́ bí against ìlérí rẹ according to your kí àbùrè wọn ó tú láàárọ̀ let yìí. all their loins lórúkọ Jésù kó o tú àbùrè wọn. Jesus, let all their loins loose. tú àbùrè wọn láàárọ̀ Let all yìí. their loins loose. This morning. tú àbùrè wọn In láàárọ̀ the name of yìí. Jesus. torí wọn Jésù lọ síbi àgbélébù tú àbùrè wọn láàárọ̀ yìí.
ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba àdúrà. Jókòó ibi àgbélébùú láti sọ wọ́n darọ́. They were, crippled at the cross. Mo tún gbogbo ìyá mo fi sọ àfi tí Jésù ò bá kú. I am saying it with all confidence that unless Jesus never died. Jésù ló parí àbí kò sọ pé ó parí. Jesus declared that it is finished. Ogun ọ̀tá parí. All agbára ọ̀tá parí. Amen. Àbúrò ẹni kó máa tú ni mo Amen. And all their loins will lose. àfi tí Jésù ò bá jíǹde. Except Jesus did not rise. Tó yé ẹ̀yìn ọ̀tá padà. And turn the enemies back. Ọ̀tá ò ní lọ́wọ́ mú nínú ayé rẹ ni mo You sọ. will not succeed in your life. Kẹ́rí ẹ̀ bá. Now bow your head. Tó bá Jésù If it is Satan ló ń pọ́n ọ lójú afflicting tó you, wà lẹ́yìn ọ̀rọ̀ rẹ. or work against you, Tó bá Jésù ní. say ill. If it is Kí Satan, àmùrẹ́ kó tú láàárọ̀ yìí. let their loins Torí be Jésù loosed, yé. because Jesus is. Tó bá ti Jésù ló wà lórí ọ̀rọ̀ yìí. If it is Satan that is on this Tó matter, bá jẹ́ ogun ọ̀run àpáàdì and if it is tó wà hell nídìí ọ̀rọ̀ yìí. in operation Láàárọ̀ yìí kí àmùrẹ́ kó tú this morning, lórúkọ Jésù tí all mo jẹ́ their kó dà. powers, call their loins, Tó bá jẹ́ Jésù ní o. in the name of Tó bá Jesus. jẹ́ àwọn ọba ayé ni o. Kings of the Tó earth, bá jẹ́ àwọn tí a ń pè ní alágbára ni. all those we call all the Lórúkọ powers of Jésù the kí àmùrẹ́ ní kó tú láàárọ̀ yìí. let all their loins loose. Kó dẹ́ni ìfimú. That they Àfi become tí Jésù ò accountable. bá jíǹde. Except Jesus did not Àfi tí rise. Jésù ò bá jíǹde. Except Jesus did not Jésù rise. ló tú àmùrẹ́ àwọn ọba níbi àjíǹde. They lose the loins of kings. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba àdúrà. Jẹ́ ká mẹ́yìn ẹ̀dùn. Amen. Father, amen. Máa ka Bẹ́ẹ̀lì. Mo rẹ̀ bí àwọn ọba Ó ti tú. láti ṣí ilẹ̀kùn méjèèjì níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ti ẹnubodè náà. Wo lẹ̀kùn àṣeyọrí níwájú rẹ̀. Lẹ̀kùn ìtẹ̀síwájú. Wò mí lójú dáadáa. Gbogbo ilẹ̀kùn kílẹ̀kùn tó bá tì. All doors that are no Tó locked. bá ń wáṣẹ́. You're looking for job, for Kílẹ̀kùn instance. kílẹ̀kùn sí. Let the door open. Tó bá jọ́mọ kílẹ̀kùn sí. If it is baby, let the door Gbogbo open. gbogbo ya máa dárúkọ ẹ̀ kílẹ̀kùn máa ṣí Whatever láàárọ̀. is it that you are looking for, Kílẹ̀kùn máa ṣí let lórúkọ the door Jésù. open now. Lẹ̀kùn kéní àti kejì kó ṣí. Let the two lead gates Lẹ̀kùn open. kílẹ̀kùn. Any door. Lórúkọ Jésù, the In God the of name open of door. Jesus, open. The God of open door. Ọlọ́run tó máa ń ṣílẹ̀kùn. Ṣílẹ̀kùn kò ṣí. Bí a sí ọmọlé kó o máa jáde kílẹ̀kùn ó ṣí láàárọ̀ yìí. Bí a bá bá ẹ̀sán sí ọmọlé kílẹ̀kùn yẹn ó ṣí. Kílẹ̀kùn yẹn ó ṣí in the name of Jesus. Kí a sí ọmọlé kó o máa ṣiṣẹ́ Olúwa. Kí a sí ọmọlé kó a tún ọmọ bẹ́ẹ̀dì kó o máa ṣiṣẹ́ ìrere. Kílẹ̀kùn yẹn ó ṣí in the name of Jesus. Lórúkọ Jésù ni mo gba àdúrà. Jẹ́ ká mẹ́yìn ẹ̀dùn kó kalẹ̀. À ń ka Bíbélì ni. Now we reading out the Bible. Torí ilé Ọlọ́run ni. Because ye are Ọba God's Ọlọ́run ni yín tí You are Ọlọ́run kọ́. God's vineyard. Ẹ̀yin ẹni according to àtòrò Ọlọ́run ni mò ń You bá are sọ̀rọ̀ the láàárọ̀ yìí ká answer to the Bíbélì anointing ni. of God this Èmi ó morning. lọ síwájú rẹ. Ó Èmi ó sì sọ bí wíwá wọn níbi títọ́. God says you ó go before dèrán you. ọkùnrin kan ṣáájú. God is taking way before Tí you. ó mọ̀ bọ̀ bẹ́ẹ̀, ó ti wà níwájú. God is Kristi ahead. balógun lójú ogun. Christ, Gbogbo ohun tó wọ́ lójú ọ̀nà mi. our captain, everything that is crooked on my Torí way. ìwọ Jésù Olúwa tó jíǹde. Because of Tó jókòó Jesus lórí ìtẹ́. that rose us Kí ọ̀nà on the kó máa throne. gún lórí ẹsẹ̀ rẹ̀ àdúrà mi Let lórúkọ us Jésù. open. Kó máa Let gún. everything straighten up. Ohun tó wọ́ In the pátápátá. name of Jesus. Anything that is Kó máa di títọ́. straight in the name of Jesus. Gbogbo ohun tó mọ̀nà mi wọ́. Make my way crooked. Ó gbọ́dọ̀ gún. I am commanding now straighten up in the name of Jesus. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. Jókòó. You may be seated. Kàdé sàlẹ̀ ibẹ̀ náà. Now you continue Àwọn reading. amúkókó ẹ̀kọ́ àárọ̀ yìí. Kíákíá yá kárí. Èmi ó fọ́ ilẹ̀kùn idẹ wọn ní túútúú. Gbogbo ilẹ̀kùn kílẹ̀kùn. Èmi ó Èyí ṣe pé ó máa ṣí kó fọ́. fọ́. Ìtumọ̀. Not even a mountain. Not even a mighty mountain. I'll break the
to pieces. tó sọ pé èsì ọlọ́run yìí ò ní ṣẹ pé nǹkan tó sọ lórí ayé mi ò ní ṣẹ lórí ẹsẹ̀ rẹ díjú ẹ kílẹ̀kùn yẹn kó fọ́ láàárọ̀ yìí lórúkọ Jésù. Any door. kílẹ̀kùn yẹn kó fọ́ láàárọ̀ yìí The plan of God will not kó be fọ́ láàárọ̀ yìí in the name of Jesus. Let such kó doors fọ́ láàárọ̀ yìí in the name of abundant Jesus. this morning. Not In even the a name of mountain. Jesus. Not even a mountain. Nothing. Nothing. Not even a mountain Any can mountain stand whatsoever and can block stand. my way. In the In the name of Jesus. In the name of Jesus. Jù mí láti kí mi lọ́wọ́ lórúkọ Jésù Kristi. In Jesus' name, I pray. Amen. Lórúkọ Jésù la gbàdúrà. Bóyá máa kà. Amen. Máa kà. èmi ó sì kí ọ̀já irin Máa kà. Máa sí kà. méjì èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ Ó ti mi ò ti débi ìṣúra. Ó yá. èmi ó fọ ilẹ̀kùn Wà bẹ́ẹ̀ bíbélì wọn tó lè tóbi. túútú Lẹ̀kùn idẹ wọn lè túútú. Ó yá máa yọ èmi ó sì kí Lẹ́mi bẹ́yọ̀. I will break in pieces the gates of brass Pieces. and cut in sunder the bars of Bars. Lẹ̀kùn fífọ́. Ìdí tó dànà. Kó ń Amen. Into pieces. Kó ṣẹ́ láì fọwọ́ kàn án. They break without end. So èmi yóò kọjá. So Olùgbèlà corroboration lòwe tó fún without mi. hindrance. Kó ń And they break into powder. Wọ́n wá ń sọ fún máàmì yìí pé n tá máa fi kọ́lé yìí o bó jáwọn ẹ̀mí òkùnkùn ló jókòó lé lórí. He was now being told that whatever máa will kó be jáde. used to build this house, whatever is standing in the way, they will be Bó removed jáwọn and all those who will stand lórí. forward. Lẹ́rù tó máa fi ṣayé. Or Màá kó jáde màá kó lé ọ if lọ́wọ́. anyone is like standing, Àjíǹde doing ló ṣe anything yẹn. you need to use to progress in life, Wọ́n they will be kẹ́rù removed and you get all wọ́n those kẹ́rù things. Dáfídì lọ. For instance, they stole, Wọ́n they spoiled the tún properties kẹ́rù of níbò David míì. and everything. Ìgbà tí Dáfídì máa yọ sí wọn. And when David appeared before Olúwa ti them, kọ́kọ́ ṣèlúwà gbogbo wọn the lọ. Lord has chased, every one of Dáfídì them kó away. ìkógun ńlá wálé. David came back with great spoil. Mo máa ń sọ one of the greatest areas. I do say Tí is that Jòjọba àti fi di ọlọ́rọ̀ nínú àwọn ọba. what made Jehoshaphat to be so Olùwípé rich? Moabu, Edomu. Moabites, Edomites, and all they came again. Ó dẹ̀ dúró báyìí Kind níwájú of Olúwa pé mi ò lágbára lé confederation wọn lórí. against him, and he prayed. Ogun ọ̀run lé wọn lọ. The heavenly host chased them, Wọ́n bọ́ sí àfonífojì ọ̀rọ̀. and they got into the valley of Ó riches. bọ́ sí àfonífojì ọ̀rọ̀. You will get into the valley of riches in Jesus' name. N tó fi rìnrìn àjò láyé. All that you need for your journey on Tó earth, fi rìnrìn àjò ẹ̀ láyé. all that you need for your own journey, Tó fi dọ́run that you might make heaven lójoojúmọ́. every day, Èṣù òní jókòó lẹ́kànkan lórí níbẹ̀. will not prevent any in Jesus' Ó lóun á name. gbà jáde. God is saying He's going to get Wọ́n á it from fi lé ọ them lọ́wọ́. and will hand it over to you. Ìgbà tó o fi rìnrìn àjò All ọjọ́ òní. Jesus you need for today, Ṣáà sọ pé Jésù mo dé. just say that Jesus I can. Mo dé. I can. Mo kà kó o gbàgbọ́ tọkàntọkàn. If you give up and do not believe with all your heart, Òróró ti wà lórí ẹ̀. there's anointing on your head Torí bàbá ló má bọ̀. Bàbá kan rọra jẹ́ because it is the Father that will hold you, Ṣé máa jẹ́ wọ́n? hold your hand. Kì í ṣe wọ́n ló ń dá lọ. It's not you alone in the journey. Ní oúnjẹ ọwọ́ ẹ̀ mú. Father will hold your hand Ọkùnrin máa gbé níwájú bàbá. and you Ó ní máa stand di ọwọ́ ọ̀tún rẹ mú. before Father Ọ̀rọ̀ will amú ọ lọ bẹ́ẹ̀. hold your hand and lead Ìdí tó you. bá wà níwájú ẹ̀ kí ni kí ti máa ṣe? And if there is any barrier before Nínú kó gbé náà dá. it will give way or get burned, consumed with fire. Mo di ọwọ́ ọ̀tún rẹ mú. I hold your right Mo hand da òróró lé ọ lórí. and pour oil, anointing oil on you. Ẹni òróró rẹ ni mí. Wíbẹ̀. Ó tó ti di àwa tún mímú. Bàbá yóò ṣẹ́gun orílẹ̀-èdè níwájú mi. Yóò àbúrò ẹgbẹ́ sọ̀rọ̀ ọba. Yóò fún mi ní ìṣúra àti ọ̀rọ̀. Ìrẹ̀kùn ire kò máa sí níwájú mi. Èyí tí a kì í retí. Mo ṣẹ́gun ayé. Èyí tí mi ìṣẹ́gun tí mo ṣẹ́gun ayé.
àárí ìgbàgbọ́ mi. Ilẹ̀kùn ti ṣí wíbẹ̀ lórúkọ Ilẹ̀kùn ti ṣí. Ilẹ̀kùn ti ṣí lórúkọ In the name of Jesus. In the name of Jesus, declare it. The door is open Ó before ti lé me. mọ́. Ilẹ̀kùn ti ṣí. Bàbá ló di ọwọ́ ọ̀tún mi mú. Òun ló dà òróró lé mi lórí. The Father that holds my right hand and anoints my head. Nothing, not even a mighty mountain will stand in my way. It will become a plain. In Jesus' name we pray. In the name of Jesus. Yẹ́n yan díẹ̀ àkórí ẹ̀kọ́ àárọ̀. Now the topic for this morning. Àkórí ẹ̀kọ́ ńlá tí a máa mú lò lọ. Ẹsẹ̀ ìkejì yẹn ni mo ti mú o. Sakaraya orí kẹrin yẹn. Verse 7 His grace Zechariah. will be sufficient for you. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò tó fún ọ. Mo yọ yẹn nínú New King James Version. His grace will be sufficient for you. Zechariah chapter 4 verse 7. You can read New King James now. Today lè tí mo fẹ́ lò ń bẹ̀. Zechariah chapter 4 verse 7. New King James Version. NKJV, please. Zechariah 4:7. Who are you, O great mountain? Marka. Who are you, O great mountain? Yes. Before Zerubbabel, Yes. you shall become a plain, Kò tí ì tán. and he shall bring forth the capstone Yes. with shouts of grace, grace to it. Grace. Grace. Orí ọ̀fẹ́ rẹ̀ á tó fún ọ sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. His grace is sufficient for me. For you. Pé òkè ńlá máa wó orí ọ̀fẹ́ rẹ̀ á tó fún ọ sọ bẹ́ẹ̀ fún ẹ. That great mountain is going to fall Orí before ọ̀fẹ́ you. rẹ̀ á mú mi làájá. That grace that will be sufficient to Orí ọ̀fẹ́ rẹ̀ á ràn mí lọ́wọ́. Your grace will help me through. Amen. Jẹ́ sáré sọ kókókó kékèké. Kí ló já mọ́? Ọ̀kàrẹ̀ kí ló já mọ́? Dandan níjọ́. Therefore, no mountain, however high, can stand before Zerubbabel, However high, for it will flatten out before him. flattened out. Ìyẹn tún lé o. Kí la wá ń pè lórí ọ̀fẹ́? What is grace? Ojú rere téèyàn ò tọ́ sí. Unmerited Àbọ̀ òrí ọmọ tán ní kò mọ̀ ọ́n. favor. Ẹran àfàyàfọ̀. Ẹ̀rì bẹ̀sìlá mú kírùsì wá. Just imagine Kò tọ́ sí. Cyrus, just ordinary Gentile, you know, he has no Ọlọ́run nìyẹn orí ọ̀fẹ́ nìyẹn. right Kò to tọ́ the privilege, sí. it's just grace. Ojú rere téèyàn ò tọ́ sí. Unmerited favor. Agbára káká Ọlọ́run The power of God. tí a fi gbé èèyàn sókè. Enable power that lifts man. Thank you very much. Enabling power and God's exalting ability. Agbára Ọlọ́run tó ń gbé ní ga. Enabling power of God and his exalting ability. Kírùsì ní ká ẹ̀wò bẹ́ẹ̀ yẹn. Just look at Cyrus. Ẹran àfàyàfọ̀. It's just ordinary Tó lóòró ni ọ́. crawling this Pé màá fi ọ́ dára generation. ńlá. And God says, I'm going to anoint Kò you tọ́ sí ìran bàbá ẹ. and make your life Wọ́n ṣe pé wonderful. wọ́n bí bẹ́ẹ̀. He wasn't born that Wọ́n way. ṣe He pé ó wasn't, jogún ẹ̀. he wasn't in an Ìmọ̀ inheritance. Ọlọ́run sojú eré bẹ́ẹ̀. But God decided to show Pé him mo fẹ́ mercy. gbé ọ sókè. That I want to lift you up. Mo máa gbé ọ débi gíga. I'm going to make you great. Agbára Ọlọ́run ló máa ń That's ṣe the tó power of lórí God that ọ̀fẹ́. will achieve that. Nǹkan tọ́lọ́run wá ṣe inú Jésù fún wa. That's exactly what God has come to do Bí a ò to tọ́ sí, Christ a ò tọ́ for sí. us. We are not, we don't Gbogbo have tó ń kọ́ máa such ṣe kì í ṣe privilege. agbára rẹ̀, agbára Ọlọ́run It's ni. not by our power, it's by God's Ipò tá a gbé alone. wa sí Ọlọ́run ló gbé wa débẹ̀. You know, the position O where lè we play, jábọ̀. it's been God and you cannot fall. O lè délẹ̀ mọ́. You cannot be ordinary again. Ó mú wa jókòó pẹ̀lú rẹ̀ He nípò made us ẹ̀jọ̀ ọmọ Ọlọ́run. to sit remain where? Ẹ o, In heavenly places. òkè ló máa wà láéláé. May you continue to rise. Síbẹ̀ òkè ni mo ti wà. May you are Mi ò ní destined dẹni ilẹ̀ mọ́. for the top and you are Ó not mú for mi the jókòó nínú bottom. Kristi Jésù You nínú are made àwọn. to sit in Christ in heaven. Orí ọ̀fẹ́ rẹ̀ ló gbé mi ga tó gbé mi lókè It is lókè. your grace that lifts me up. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name we pray. Jẹ́ kí n declare ilé kí tó wá sọ bí tí orí ọ̀fẹ́ òun ti bẹ̀rẹ̀ gan. Now I'm going to make a declaration before God's unmerited favour will locate you. I repeat, ojúlé ọ̀rọ̀ Ọlọ́run á wá orí. Amen. Bó ṣe wá Kírísì ni, ó tiẹ̀ ti wá The orí. same grace Sọ that bẹ́ẹ̀, finds ó ti wá mi rí. Cyrus
Ó wá mi rí. Definitely locate you. Bẹ́ẹ̀ ni o ti wá mi rí. In the name of Jesus. Fún ilẹ̀ Ilẹ̀ àti àti òkè. òkè. Olúwa ti rí fún mi. Lọ́dọọdún láìsí ìnira lọ́wọ́ mi rí. Wọ́n gbìn, wọ́n kórè. Ọ̀rọ̀ ìlérí ìpàdé. Májèmú rẹ̀ lórí ni ó ṣe. Ìyálíkà láyé ọ̀rẹ́. Adéhùn. Adéhùn Olúwa kì í yẹ. Ilé wa mi rí. It will give you enabling power to do what ordinarily it is impossible. Ọlọ́run á fún yín ní agbára ńlá. Tí ẹ̀rí gbogbo tí tó ṣòro ó ṣe. Ó ṣòro ṣe. Ilé tó ṣòro ó ṣe láàárọ̀ ìdébí. So whatever you do that is difficult and no impossible for you this morning, Wà á máa pariwo. confess Orí ọ̀fẹ́. grace upon it that Orí ọ̀fẹ́ there rẹ̀ is tó. grace somewhere. Tó lágbára àti ṣe. What you don't Láti have the àárọ̀ wà á power lè ṣe. to accomplish, you will begin to Wà á accomplish. forí ẹ̀ṣẹ̀. You will become sin. Ẹ̀ṣẹ̀ tó ń kọlù ọ́ lójoojúmọ́ tó mú ọ The sùn. sin that has Láàárọ̀ been ìwà borí ẹ̀ṣẹ̀. exploring you, Amen. you will Kú to sí ilé ẹ̀sán believe. yẹn. Ó All borí those ẹ̀. sicknesses Amen. that has been rising and Ẹ̀ṣẹ̀ falling, ilé you will ìrìnà overcome. dúró. Ẹ̀ẹ́nà dúró láàárọ̀ yìí. You will straighten up if you cannot straighten up before. Ẹ̀yin tá ilé ìjẹun ẹ̀ bẹ̀rẹ̀ sí í Those that jẹun. cannot eat will begin to eat Ẹ̀yin well tá from ilé this ìsùn morning. ẹ̀ máa sùn. Those of you that could not sleep will start sleeping Gbogbo ohun tí ẹ ò lè deeply. ṣe yẹn. All that you cannot do Mi ò before, mọ̀ wọ́n wọ ló mọ̀. I do not know them, but you Wà á dìde do. lórí ẹsẹ̀ rẹ̀. You rise on your Ó feet. nira fún ọ láti ṣe. You say that this is Gẹ́gẹ́ difficult bí for ènìyàn me. ò lè dá sí. As a man, I cannot Sọ pé help orí myself. ọ̀fẹ́ tó. But your grace is Orí sufficient. ọ̀fẹ́ rẹ tó. That your grace is Orí sufficient. ọ̀fẹ́ rẹ tó. That your grace is sufficient. Orí ọ̀fẹ́ rẹ ni mo wá wá That your láàárọ̀ grace is yìí. what I come for. Orí ọ̀fẹ́ rẹ ni That mo your ń grace is sọ̀rọ̀ what lórí I láàárọ̀ am yìí. declaring this morning. Eléyìí tó mú nìyàn ṣe ohun tí ò lè ṣe gẹ́gẹ́ That bí this ènìyàn. man to do beyond his ability. Gẹ́gẹ́ bí ènìyàn mi ò lè dá ilé iṣẹ́. That as a man I cannot do Ṣùgbọ́n mo so mórí this. ọ̀fẹ́ rẹ láàárọ̀ But the yìí. Lord, I cleave to Mo your so grace. mórí ọ̀fẹ́ rẹ I láàárọ̀ cleave yìí. to your grace this Mo morning. so mórí ọ̀fẹ́ rẹ láàárọ̀ Cleave to yìí. your grace. Enabling power to locate you this morning, to go with you this morning, and you'll be able to do what is Àwọn impossible agbára yẹn kó in bá the yín name rìn of Jesus. lónìí, kó wá yín rí lónìí, kó bá yín rìn Lórúkọ àjò. Jésù Tó mú ni yín mo ṣe bá iṣẹ́ láti òde láàárọ̀ ṣe yìí. tẹ́lẹ̀. Gbogbo ohun tó ṣòro ṣe yóò ṣe é ṣe láàárọ̀ yìí. Every difficult Kó máa ṣe é ṣe láàárọ̀ yìí. become possible this morning. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name we Yóò kó pray. wá fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀. Now you may be seated and say this. Ìgbéga tí ò kọ́mọ̀. Uncommon exaltation. Ìgbéga ìtẹ̀síwájú tí ò kọ́mọ̀. Common Promotion. Sọ Promotion. bẹ́ẹ̀ fúnra rẹ̀. Lórúkọ Jésù. Ìgbéga tí ò kọ́mọ̀. Common promotion. Kó máa bá mi gbé. Come my way. Kó máa bá mi. Àdúrà bẹ́ẹ̀ lórúkọ Dwell with Jésù. me. Prayer. Ìgbéga tí ò kọ́mọ̀. Uncommon promotion. Bẹ́ẹ̀ ló ṣe máa rí láàárọ̀ yìí. Uncommon promotion. Uncommon promotion in the name of Jesus. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Jókòó. In Jesus' name I pray. You may be Kí ni mo seated. wá ń tẹnu mọ́ láàárọ̀ ẹ̀ tí mo pè lórí What am I ọ̀fẹ́? emphasizing this morning? Ikú Jésù lórí igi àgbélébùú. The death of Christ on the cross. Òun ní ìbẹ̀rẹ̀ ìyanu orí ọ̀fẹ́. Ẹbẹ̀ ní ìyanu orí ọ̀fẹ́ ti bẹ̀rẹ̀. Beginning of gracious miracle. Thank you. The wonders of grace began with the death of Christ on Calvary. The wonders of Àwọn grace. ìyanu rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láti ibi ikú Jésù lórí ìjà. Ẹni bá dẹ̀ ti débẹ̀ lára wa. Tó fò mọ́ Jésù. As many that go there and cleave unto Jesus. Ẹ máa rí ìyanu ọwọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run nínú The ayé. wonder of grace upon your life. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Says Jòhánù orí ìkíní. John chapter 1. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Jòhánù orí ìkíní. Ẹsẹ̀ John ìkẹtàdínlógún. 1. nítorí pé Nítorí pé nípasẹ̀ Mósè láti fi nípasẹ̀ òfin fún mi Mósè ni a fúnni ní òfin. ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti pasẹ̀ Jésù Kristi wá Bó ní orí ọ̀fẹ́ ti wá. Where does grace stand? Èèwò pasẹ̀ Jésù. ẹ̀yin yóò mọ òtítọ́ yìí yóò sọ yín di kéde. And you shall know this truth Ẹ and ti it dọ́dọ̀ shall make Jésù you free. You are Láti àárọ̀ yìí ẹ máa rí ìyanu orí ọ̀fẹ́ God of Ọlọ́run. Jesus and you begin to see his miracle and wonder. Màá fún yín lápẹẹrẹ méjì. Give you two examples. Torí pé Dáfídì jókòó lórí ìtẹ́. Because David sat on the throne, Ọlọ́run ní jókòó níhìn. the Lord says, sit here, Gbogbo ọ̀tá rẹ yóò di and your enemy shall become a orí footstool. àgàyẹ ló jókòó sí. That's where he sat. Lẹ́yìn ìgbà tó ti jìyà Suffering, tó ti gbàgbó kọjá. and
tí a ti dá lóró in the wilderness and Ọlọ́run gbé lórí ìtẹ́. the Lord put him on a throne. Orí ìtẹ́ yẹn ló wá wà. It was on this throne. Ó ní ọkàn mi ń ṣẹ̀. He said his heart is Mo fẹ́ ṣoore hard to do nítorí something Jónátánì. because of Jonathan. Jẹ́ nìkan ha wà ní David. Then in the house of Tó wà David, lé Sọ́ọ̀. or I mean the house of Saul, Ẹ right? lọ bá mi mú wá. Mo wá ní ọmọ kan yàrá ẹ̀yìn náà mọ̀ tán yẹn. They said there is one that is Wọ́n mú lame. wá sí ààfin. They brought him to the Ó ní wọ́n ní Mèsóbẹ́tì. Said Mèsóbẹ́tì. you Mephibosheth, right? Ẹ ṣe sáré bá mi kà. Second Chronicles. You may read it from Second Dábìdì sì Chronicles. béèrè pé Yes. ọ̀kan nínú àwọn ẹni tí í ṣe ìdílé Sọ́ọ̀lù kù síbẹ̀ bí Bẹ́ẹ̀ni. kí èmi kí ó lè ṣe oore fún un nítorí Jónátánì. Torí ẹyọ ẹnìkan. Just because of one man. Torí Jésù. Olúwa yóò ṣe ọ́ nílẹ̀ God will láàárọ̀. show you favor because of Jesus. Torí ìta ni mo pè. Torí ìta ni mo pè. Because of Jesus. Ẹ ṣe torí nǹkan tó ṣe o. Torí ìta ni mo pè. It's not because of anything that you do, but Orí because of ọ̀fẹ́ nìyí. Jesus. Wà That's ní grace. Jésù ní kó rò mọ́ mi lára láàárọ̀ yìí. Tell God that, Ẹ̀jẹ̀ oh Jésù ní Lord, kó rò mọ́ mi lára láàárọ̀ yìí. consider Christ Máa kà á. and consider Máa His kà á. blood on my feet. ìránṣẹ́ kan sì ti wà ní ìdílé Sọ́ọ̀lù Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. wọ́n sì pè é wá sọ́dọ̀ Dáfídì Ẹ̀hẹ́n. wọ́n bá sì béèrè lọ́wọ́ rẹ̀ pé Pé wọ́n ní síbẹ̀ ìwọ ni sí bàbí. Ó sì dáhùn pé. ìránṣẹ́ rẹ ni Bẹ́ẹ̀ni. ọba sì wí pé Bẹ́ẹ̀ni. wàá sí ọ̀kan nínú ìdílé Sọ́ọ̀lù síbẹ̀ Kò ǹjẹ́ nìkan wà nínú ilé Sọ́ọ̀lù síbẹ̀. kí èmi Then in the fi house of Ọlọ́run fún Saul, un Bẹ́ẹ̀ni. síbà sì wí fún ọba pé Bẹ́ẹ̀ni. Jónátánì ní ọmọ kan síbẹ̀ Jónátánì ní ọmọ kan. tí ó ya arọ Ará ilé Jésù wà níbí. there is somebody connected to Jesus here Tó ń wọlẹ̀. that is running at the moment. Gbogbo ẹ̀yin tó ti gba Jésù tẹ́ ń wọlẹ̀ láàárọ̀ yìí. Ẹ Jesus came from this morning, rise. ẹ̀ ní wọlẹ̀ mọ́. May you not crawl again. Wọ́n ní ará ilé ọmọ Jónátánì kan wà. There it was said that Kí he náà ló ṣe? found the son of Jonathan there, who was lame. Ọba nìkan mú wá. And the king said, Pé lónìí olórí bring ọ̀fẹ́ him. gbà. He found grace Torí Jónátánì bàbá rẹ̀. because of Jonathan is Ó yá father. gòkè sẹ́yìn. Now rise to this Máa place jẹun lórí tábìlì mi. and eat at my table Torí Jónátánì bàbá rẹ̀. because of Jonathan. Ó your tẹ̀mí father. ló máa jẹ. You will eat the same food I Mo eat. fẹ́ kábì kan bẹ̀ kà síwájú. Máa kà. ọba sì wí fún un pé Bẹ́ẹ̀ni. níbo ni ó gbé wà Lọ́mú wá. síbà sì fún ọba pé wò ó wà ní ilé Mákìrì ọmọ Ábẹ́lì Ó yá ẹ lọ lé mákìrì ọ̀hún. Ó yá máa mú wá. The family of ọba Martha. sì ránṣẹ́ Wọ́n mú ó wá. sì mú láti ilé Mákìrì ọmọ Ábẹ́lì Bẹ́ẹ̀ni. ó dé bá dì wá Bẹ́ẹ̀ni. Bóṣẹ́tì ọmọ Jónátánì ọmọ Sọ́ọ̀lù sì sọ láti dì wá Bẹ́ẹ̀ni. ó sì wólẹ̀ níwájú rẹ̀ Kí náà ló ṣe níwájú rẹ̀? wólẹ̀ níwájú rẹ̀ Ìgbà tó wá wọlé ẹ̀sán kan. ó sì bu ọlá fún un Bẹ́ẹ̀ni. Dáfídì sì wí pé Bóṣẹ́tì òun sì dá wí pé wo ìránṣẹ́ rẹ Dáfídì sì wí fún un pé má ṣe bẹ̀rù nítorí pé nítòótọ́ Torí ìta ló ṣe máa lóore gbà láàárọ̀ ìrò torí Jésù. Torí ìta ni o. Why Máa are you going to get blessed this morning? All because of Jesus. ìbéèrè tún fi gbogbo ilé Sọ́ọ̀lù bàbá rẹ fún ọ. Erùkérù. Ní tó jẹ́ tiẹ̀ tí ẹ kó fi ṣàǹfààní láyé. Tí ọ̀tá jókòó lé lórí yóò tẹ̀ ọ́ lọ́wọ́ láàárọ̀. Ìwọ sì máa bá mi The Lord jẹun will nígbà give gbogbo you this morning. ibi oúnjẹ mi. Ebi ò ní pa ọ́ nínú ayé. You not suffer hunger. Ara ò ní ní ọ nínú ayé. You not suffer affliction. Ọmọkùnrin yìí ó rí ìyanu orí ọ̀fẹ́ This man nítorí Jónátánì. found the wonder of grace because Tẹ̀rí of ẹ̀ bá Jonathan. torí ikú Jésù. So because of death, Torí àjíǹde Jésù. because of his Torí resurrection, Jésù tí ń bẹ lọ́wọ́ ọ̀tún because Ọlọ́run. of Jesus on the right hand of God. Láti àárọ̀ yìí ayé mi ò ní wọlé This mọ́. morning my life will not crawl. Ìyanu orí ọ̀fẹ́ kó máa bá mi kọ́ Let the wọ́rìn. wonder of grace accompany me. Ìyanu orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá mi kọ́ wọ́rìn. The wonder of grace accompany me. This Ayé mi ò ní wọlé my mọ́. life will not crawl again. Ìyanu orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá mi The kọ́ wonder wọ́rìn. of grace accompany me in Jesus' name. Ìwọ ló ń bá lọ́n sọ̀rọ̀ o. Nítorí Jésù olùgbàlà tó ti kó owó Speaking to gbà. the Lord because of Jesus. Ayé mi ò ní wọlé mọ́ ni mo ń My sọ. life will not crawl Ìyanu orí again. ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá mi Rather, the kọ́ wonder wọ́rìn. of grace accompany me. Ní orúkọ Jésù Olúwa wa ni mo In the name gbàdúrà. of Jesus, I pray. Ní orúkọ Jésù gbogbo àwọn tó ń wọ́ nílẹ̀.
wọ́n ní ọkùnrin kan tá jéèjì àtòfin wọ́n nílẹ̀ ó bá Jésù pàdé ó The dìde Bible says there was a láàárọ̀ yìí ẹ ti dé lórúkọ Jésù. As many in such position rise this morning in ẹnìkan Jesus' gbórí name. kodò Some 18 years kò lè gbórí sókè 18 good years. lórúkọ Jésù ẹ gbórí sókè láàárọ̀. Money straighten up in Jesus' name. ìyanu orí ọ̀fẹ́ kó bá yín kọ́ wà The ní. wonder of grace torí accompany you. Jésù tó jókòó lórí ìtẹ́ Because of Jesus sitting on torí the Jésù ló fi throne. kó oró gbà ní. Because of Jesus that died for gbogbo you. ohun tó nù máa ní kó padà wá. Everything that is lost. Let it gbogbo be ohun tó nù restored. máa ní lórúkọ Jésù kó padà wá. Everything that is lost be gbogbo restored. tó yẹ ká fi gbélé ayé ìgbàgbọ́. Everything you need to leave it bẹ́ẹ̀ni for àgbà faith. lórúkọ rọ̀ yín lọ́rùn. Lórúkọ Jésù kó padà wá. Let them come your way. láti àárọ̀ yìí ẹ máa rí orí ọ̀fẹ́. níwájú Olúwa yóò tẹ̀ yín lọ́wọ́. The Lord satisfy you in His tí presence. ẹ máa lò lójoojúmọ́ All yóò that máa you tẹ̀ need yín to lọ́wọ́. come your way. ó máa wá yín rí ni. Fish you out. orí ọ̀fẹ́ á mú jáde. Bring them out. orí ọ̀fẹ́ Jésù á mú jáde. Grace of Christ will bring them out. bẹ́ẹ̀ lò lọ́jọ́ kankan. All that you need for each day. tí ẹ fi rìnrìn àjò ìdílé. That will help you in the níbikíbi journey tó bá home. há sí láyé yóò wá yín rí. Those things will find you out in Jesus' name. orí ọ̀fẹ́ á wá rí. Bring it out for you. orí ọ̀fẹ́ á fún yín ní ìlera. Health. bẹ́ẹ̀ ni kó máa rí. So shall it ní orúkọ Jésù ni mo be. In gbàdúrà. Jesus' name I pray. àpẹẹrẹ kejì Second example bàbá wa Joseph ni ẹni pé is about Joseph. bí àpẹẹrẹ Jésù ni lẹ́yìn ìgbà tí a bọ́ aṣọ rẹ̀ An example of Jesus when his cloth was removed. bí a ṣe bọ́ aṣọ Jésù lórí ibi The way the tí a sọ́dọ̀ ní hòòhò cloth of Jesus was tí a sọ Joseph sí kòtò Joseph was thrown into the lẹ́yìn ìgbà dungeon. tí a fàyọ nínú ìkòtò When he was brought out of the dungeon, orí ọ̀fẹ́ wárí the grace found him out. orí ọ̀fẹ́ wọ orí làárọ̀ yìí Grace found you out. bọ́n ṣe bọ́ aṣọ ẹ̀ báyìí As they remove his tó bá wear, lè dìmọ̀ Jésù làárọ̀ If yìí you can- olórí ọ̀fẹ́ wọ orí cleave unto Jesus, the nígbà grace, tá a bọ́ aṣọ the Jésù lórí grace ìjà will find àgbélébù. you. And when he was removed, gbogbo bí ayé ti sọ ọ́ do ní òwò On tó the ní cross and tó ní was ẹ̀gàn ló máa rìn the way, same way the world tó ní òwò ló máa bá gbanú ayé kọjá. turn you naked and Àwọn says Jésù, you will be mo tẹríba living fún ẹ, your wólẹ̀. life in nakedness. All you need to do is Christ Àmú and ẹ̀ṣẹ̀ bow kúrò. unto you and your sin will be taken away. àmẹ́sẹ̀ kúrò Your sin will be taken away. bàbá ti mọ́wọ́ ẹ̀ṣẹ̀ kúrò lára After rẹ̀ sin is orí gone ọ̀fẹ́ á from wá orí. Grace find you out. wọ́n bọ́ aṣọ aláràbarà rẹ̀ And they remove his cloth of wọ́n ti multiple bọ́ aṣọ colors. aláràbarà wọ́n sọ sí kòtò And they throw everything into bẹ́ẹ̀ ni the wọ́n kà á pit and they sold him off. wọ́n kàn pín owó ẹ̀ jẹ And they shared the money. bó ṣe ń lọ nínú ìrìn àjò As he went on his journey, bó ṣe ń mú lọ Ọlọ́run ní as he went, Ọlọ́run ló run láṣọ God got him another coat. wọ́n láṣọ òdodo He got a Oh, sort of righteousness and that of salvation. ìyà tó jẹ́ yẹn ló ti débi ire rẹ̀ It was the suffering wọ́n máa and gbẹdẹ́lé affliction Pọ́tífárì o that pushed him into his blessing. He was But the one for gbede- instance, he was not in the house of kò Potiphar. débẹ̀ ló ní òrì Ọlọ́run ti ro láṣọ He never got there naked. He was there already wearing clothes. agbádá orí ọ̀fẹ́ ló wà lọ́rùn rẹ̀ God has given him the garment, agbádá orí ọ̀fẹ́ ló máa fi rìnrìn àjò ayé clothes of grace, and that will Yẹn là ń accompany pè you ní the journey of your agbádá life. ìgbàlà. We're talking about no pé mi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ that God will say, I am not seeing sin bá ti jẹ́ kí there. Jésù mọ̀wọ́ ẹ̀ṣẹ̀ kúrò lára Once rẹ̀ you allow Jesus to remove the end of sin from you, máa wọrí ẹ̀ pọ̀lọpọ̀ ọdún kan tó máa ń wá ní pé ènìyàn lẹ máa ń rí get too worried because you kò look bá at sí nǹkan tó often kan look Joseph pẹ̀lú àwọn tó gbé tà mọ́ no kò máa ronú nípa ti wọn mọ́ less concerned about those who sold him kò off. bá sùn tó kàn. He wasn't even bothered about them anymore. àwọn tó ṣe ń bí eléyìí Olúwa ní pápá. You know, like many of you will pray, you know, people that made my life miserable, God attack them. No, that's not what we are talking about. Ọlọ́run olórí ọ̀fẹ́. It's gracious God. You just talk about God Àwọn of ẹ̀jẹ̀ ṣe grace. ṣe wọ́n. Yes, the word have done their own, but God gracious. wọn ò lè ṣe ju eléyìí tó They ṣe. couldn't have done more than what they have done, bó Lord jẹ́ of ènìyàn ló ṣe ọ́ débi gracious tó God. kò lè ṣe ju eléyìí tó ṣe. Man that has no àbó lè cause ṣe to jù be bẹ́ẹ̀ lọ. in this position. bó ṣe jù mí kò lè ṣe jù bẹ́ẹ̀ Cannot lọ. do more than that. If Satan he Mo ní can't do kò more lè than ṣe. that. He can't do more than that. eléyìí tó lè ṣe ló ṣe All that he could do is what yẹn. he has Ọlọ́run done. olórí ọ̀fẹ́ wíbẹ̀ All lẹ́ẹ̀mẹ́ta. you say is God, gracious Eo! God, the gracious, Eo! gracious God. Díjú ẹ, ayé ti ṣeun tó lè Close ṣe. your eyes and Èsì ti declare ṣeun tó lè ṣe. the word and Satan have done Ènìyàn their ṣeun tó worst. lè ṣe lórí ọ̀rọ̀ Man mi. has done their worst. And therefore, Ọlọ́run God olórí ọ̀fẹ́. of grace, Ọlọ́run olórí ọ̀fẹ́. gracious God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Kàsáré bá mi ka
Genesis 39, 1-5. Quickly read Genesis. Wàá rí pé orí ọ̀fẹ́ ló kù, aṣọ orí ọ̀fẹ́ ló wà lọ́rùn rẹ̀. 1-5. It's all about garment of grace upon Àmú Joseph. Joseph sọ̀kalẹ̀ wá sí Egypt. Pọ́tífárì ìjòyè Fáráò kan Yes, olórí ẹ̀ṣọ́ yes, ará Íjíbítì yes. sì rà á lọ́wọ́ àwọn ará Ìsmáílì Bẹ́ẹ̀ni, tí ó mú un sọ̀kalẹ̀ wá síbẹ̀. bẹ́ẹ̀ni. Olúwa sì wà pẹ̀lú Joseph. Ta ló di ọwọ́ ọ̀tún rẹ̀ mú ni mo ń sọ láàárọ̀ yìí? Who is holding your right Bó hand? ṣe ń lọ nínú ìrìn àjò, ta ló di ọwọ́ rẹ̀ mú? Olúwa. Sọ bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ já. Àmì gbẹ́gbẹ́gbẹ́ mi. Jésù tó fún aráyé, ògùn fún mi pẹ̀lú. Lẹ́ẹ̀kan tí mo wí bẹ́ẹ̀. Wọ́n máa wo orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ ni bó ṣe wá rí. How did this find out this person? Who was with Joseph? Ta ló wà pẹ̀lú Joseph? Tó di ọwọ́ ọ̀tún rẹ̀ mú. Who held his right hand? Ta ló ń bá ọkọ̀ wọ́n rìnrìn And àjò? who is also accompanying you in your Ta ló journey? wọ̀ láṣọ òdodo? Who clothes you with a cloth of Ta ló wọ̀ righteousness? láṣọ ìgbàlà? Who clothes you with a cloth of salvation? Ayé ló ní òrì òní Ọlọ́run níbi òpè ó ní ó ní òrì o. The word declared that you're a naked man, destitute, but God says no. Orúkọ tí I ayé don't pé call ó you jẹ́ that. bẹ́ẹ̀ mọ́. You are no longer what the Wọ́n world lè calls you. gbọ́dọ̀ lásán o iṣẹ́ They may láìsàn. call you the sick lad, Wọ́n but lè you are gbọ́ not ní a ìyá sick àtùmọ̀ lad. iṣẹ́ ìyá àgàn. They may call you the tiny Orúkọ táyé woman. You pé are not ọ̀tọ́ a bẹ́ẹ̀ tiny mi ò woman. jẹ́ bẹ́ẹ̀ mọ́ lórúkọ You Jésù. declare that I'm no longer Mi ò jẹ́ bẹ́ẹ̀ there. mọ́ ò pè mí bẹ́ẹ̀ àwọn àwọn ò pè mí You bẹ́ẹ̀. never call me that the heavens. Jesus, you will never call me that, my God and my Lord. In the name of Jesus. In Jesus' name we pray. Let us see the wonders of grace before I finish. I want to stop Now this. we want to see the wonder of grace as I Mark hand up. out wonders of grace. You are Olúwa sì the- wà pẹ̀lú Joseph. Oh my God, that's wonders of grace. Ó sì ṣe alásìkí ènìyàn. Àbórí bẹ́ẹ̀ ni. Ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì And Ọlọ́wọ́ náà. á wọ ọkàn sókè wá. Ọ̀wé a àwé prosperous man. tọ́wọ́ ẹ̀ bá ti tẹ̀ máa ṣe You know, o. whatever you lay your hands on, just Tó do bá it. ti Do dá. everything Tó you've bá ti done. jẹ́ òtítọ́. Anything that is righteous and Ṣé your tó bá hands ti are, I mean, dé aṣọ àsìkì á máa jáde lára rẹ̀. once you are you get Aláṣìṣe ìyẹn bá mi and ká occupy with lóyìnbó. something lóyìnbó. biblical. But the Lord was The with prosperity of the Joseph, Lord will accompany Yes. and he, though a slave, was a successful and prosperous man. Ibikíbi tó bá dé, a máa dáa fún ọ. Amen. Tó bá ti gbọ́ wọlé, Whatever your hands finds a to máa do, dára. as long as Amen. it's biblical, it will be prosperous. Stretch out your hands. Ìwọ ló di ọwọ́ fún mi. Mú Lord, you bàbá. are the one that holds this my right hand. Ọwọ́ tó da òróró lé lórí rèé And o. that you've anointed, Lord. Ọwọ́ tí mo fi ń bá ọ ṣiṣẹ́ rèé o The word bàbá. the way I walk with Tó you. bá gbọ́ wọlé yóò dára ni. Lord, whatever I lay my hands Tó on, bá gbọ́ prosper. wọlé yóò dára Whatever I ni. lay these hands on, prosper. Ọwọ́ yìí yóò máa bá o kó jọ. Word will Ọwọ́ yìí yóò and kó will ògo bá gather orúkọ ńlá souls rẹ. for you and will bring glory of Ọwọ́ you. tó rí ọ̀fẹ́ abárí rèé o. These and Prosperous hand. the gracious and The hand of prosperity. This is the hand of prosperity. In the name of Jesus. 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 Amen. Mọ́ṣọ́lẹ́ o. But don't be lazy. Mọ́ṣọ́lẹ́ o. Don't be lazy. Mọ́jọ́kọ̀ ṣe bàjẹ́ o. And don't be involved in anything Tó corrupt. bá ti má ṣe bàjẹ́ o. Don't be corrupt by any Torí means. God will bless your hand. Because the Lord will bless the Whatever you lay hand. your hand will Gbogbo succeed. tẹ bá gbọ́wọ́lé ayọ̀rí. Tó bá ti gbọ́wọ́lé èrè ajáde níbẹ̀. Whatever your hands on shall be profitable. Gbogbo ayé á máa wá ọ ní. The world will cleave on Orí you. ọ̀fẹ́ ni mo ń sọ fún ẹ, gbogbo ayé á máa wá ọ. The world will cleave on you because of Má the mà grace bá wọn upon kú you. pé Do not join dọ́là ti them. lọ o.
Do not join Dọ́là them kọ́ ni òun náà o. to discuss issue of world Dọ́là dé economy, bàjẹ́. the world economy, the currency, Àwọn kọ́tà life dọ́là and ni all wọ́n bá that. wọn tó. Don't join them. Whatever you lay your hand, you will prosper. As for you, upon shall prosper. Mo sọ lọ́jọ́ Tuesday, do something. What I'm emphasizing is you must get to do something. Get something done. Ẹ méjì ọ̀pẹ ẹ̀dá àwọn ilé nǹkan kan. If they block their border, Tẹ́ bá go ti for another border. tẹ́ bá ti àwọn bọ́dà Ọlọ́run á ṣí mi fún yín o. God's border is not closed. Ibodè Ọlọ́run kò sẹ́ni tó ń tì í. Are you listening to me? Kò sẹ́nìkan tó Are lè you tì í listening o. to me? Tó yé wa. If they say there is no way, there is always a way Kò for you. lọ́nà ọ̀nà wà fún yín o. Lẹ̀kùn idẹ fífọ́. Torí Amen. because Igi irin tó dànà kó de wómúwómú. Amen. the iron bar all will become powder Ọkọ before ni ó you. lọ fẹ́ lórí Joseph. You know it is you can imagine the grace Olúwa ẹ sì rí i pé on Olúwa Joseph. pẹ̀lú rẹ̀. Ayé a máa rí i pé Ọlọ́run ló ń bá ọ rìn. The word Jọ ẹ̀bẹ̀ nìyẹn o. is with you, accompanying you. The people, your neighbors, your environment, your boss, those who are surrounding you must identify Gbogbo àwọn Christ with tó you. yí yín ká wọ́n gbọ́dọ̀ lè rí Kristi lára yín. Jẹ́ ń rí o. Make sure Jẹ́rìí o. they are seeing Christ in Ibẹ̀ ní you. gbéga rẹ wá o. That is where your exaltation lies. Jẹ́ ń rí o. That make sure they see Christ in you. Olúwa rẹ̀ rí pé kí ni? Olúwa pẹ̀lú rẹ̀. Remember the issue of Joseph that the Ẹnìkan Lord ló ń bọ́ màá rìn. could see God in the life of Mo ló Joseph. di ọwọ́ ọ̀tún rẹ mú. The eyes of God, hold your right hand. Ọ̀gá rẹ̀ àdẹ́síbẹ̀ pé Your boss should be able to see ẹnìkan ló ń bọ́ màá rìn. that there is And the master saw that the Lord was with him, Pé Ọlọ́run ló ń bá rìn. and that the Lord made all that he did to flourish and succeed in Eléyìí his ò end. kúta. Ẹnìkan ń bọ́ ọmọdé yìí rìn. that there is a God, somebody is Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí í gbé ga. Ló bẹ̀rẹ̀ sí í gbé ga. and God was lifting Àwẹ̀ up. jẹ́ kán rí. Let them Mo see. mà ṣe bí ènìyàn o. Don't behave like man. Tó bá ti ṣe bó o ṣe tó, wọn ò ní rọ́lọ́run If you níbẹ̀. behave like man, you are not going to see God in Mi action. ò sọ ma àlọ́lé mọ̀ wá. You know, I'm not a type that will take an insult. I Wọ́n á must rí respond. bàbá rẹ̀ arúgbó ẹ̀. To Ayé see àrí your ológo. ancestor, ordinary Ológo ancestor. nìyẹn. All those Ọmọ old bàbá mi kẹ̀. men, you Ọjọ́ know, kò lọ́mọ bàbá rẹ̀. you better leave that Ọmọ àti ará level ilé Jésù and olùgbàlà. become that of Christ. Jẹ́ Your kán máa rí behavior and pé action. Jésù ló ń Let bọ́ wọn them see ṣiṣẹ́. Christ in you and Christ at work in your life. Ó ṣe bó o ṣe tó. Don't Bẹ́lẹ̀gà behave bẹ́lẹ̀gà. like human and display all your carnality. Èsùlé o. That is satanic. Ọ̀gá rẹ̀ ṣàkíyèsí pé Olúwa ń bá a rìn. Ṣé o rí bẹ́ẹ̀ ni? Jẹ́ káwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn And his àbúrò master saw rẹ̀, that àwọn the ará Lord ilé yín, was jẹ́ kó with rí him pé and the Lord Ọlọ́run ló ń ṣe kéde. did all that he did. Ẹ ṣe pé o tẹ̀lé mọ́lẹ̀ omi gbàdúrà náà fi máa mọ̀. Not Ẹ just ṣe kó because kábẹ́ẹ̀ náà fi you máa are mọ̀. praying, that's how they're Ìwà going to tó know ń gbé you, jáde. but your character, the way you live. Torí wọ́n á máa tẹ̀sí ẹ. Test you in various ways. Mo ní wọ́n máa ṣe. They will surely test you in various Mo ní ways. wọ́n máa ṣe. They will Wọ́n test ṣe dánwò you. fún ọ. They will test you. Wọ́n ṣe dánwò fún ọ. Mo ti sọ̀tọ̀, mo ti sọ, mo ti ẹ̀tọ́ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta tó fi símílà sí òye. Tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ẹ̀ There's ọ̀pọ̀ lẹ́ni wọn. a story told that Lẹ́ni wọn. Àwọn ìyàwó dẹ̀ wà ń lé. friends Ìyàwó are kìrìsìtẹ́nì. drunkard Ìyàwó ti dọ̀dẹ̀. and the wife a Christian Ọkọ mi, ọkọ ẹ̀dẹ̀ mu tí yóò dùn. and the husband a drunkard and will come late in Kí the mo wí? night. Kí mo ló ń wọlé? Late in the night Adé yó. and drunk to stupor. Yóò bá ti kanlẹ̀. Will knock Wọ́n door á ti ṣílẹ̀kùn. and will open door for him. Ẹ káàbọ̀ sùwìtì mi. Ẹ káàbọ̀ ọkọ mi. Ẹ káàbọ̀ ọkọ mi. Ṣé ọni tó ń mu téèyàn ṣọ́kọ ẹ̀ ni? But in reality, can we say that that's Àbọ̀kọ a ara rẹ̀. or a responsible husband? No. Ó dẹ̀ ti gbé oúnjẹ ẹ̀ pamọ́. Adé rẹ̀ gbóúnjẹ sórí tébù. And will put food on the table for him Ajókòó ti di àfẹ́ jẹ́ tó. and will wait till he finish eating Adé palẹ̀ mọ́. and then pack the plates. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. And he continued in this. Ṣé mo pé èèyàn mọ nǹkan tó ní? You know, you don't Sórí gbogbo tó ń ṣe fọ́kọ ẹ̀yìn. know what to Ọkàn do. ò lè mọ bọ́ọ̀lù ọ̀dẹ̀gbà táwọn ọ̀rẹ́ ẹ̀ bá sọ fún nígboro nǹkan tó ń tójú All that ẹlòmíì tó máa you're mọ̀. doing for your husband, you Sáà máa don't- ṣe you lọ. do not know the value Lọ́kàn ló máa until the sọ, akẹ́kọ̀ọ́ friend, wálé lọ́jọ́ kan. until his friend Tí òun tó ń ṣe tell fún him ìyàwó their own ẹ̀, ó lè story. má mọ ìyẹ́ ọ̀dẹ̀gbà tó bá bá àwọn Whatever ọ̀rẹ́ ẹ̀ you pàdé. doing for your wife, he may not, Tó ń she may not kẹ́kọ̀ọ́ pọ̀ appreciate àtàkùn gbọ́ until she get taught àwọn out bá bẹ̀rẹ̀ there sáà máa ṣe ìṣòro. from other women the way the husband
náà mo ti yóò da tú àwọn yẹn sọ pé hòtẹ́ẹ̀lì náà máa sùn wọ́n náà lọ níbo. That day they drunk to 2 a.m. They said they were not going home. Others said they were not going home. He said, I will go home. Only which house? And they asked Only my him, wife, only my food. which house? Only And the woman, he my said, wife give me my and he now said, Only you. only ìyàwó tó ń wọ àti tẹ̀sán jẹ́ sílẹ̀ fún òun lọ lé tóun. Which kind of woman be that? Àwọn wá sọ pé ní wọ No woman. ìyàwó wo ló máa ṣe yẹn Say fún my ọkùnrin. wife give me my food. Ó tún ti sọ pé àgbéyàwó tèmi á kí mi káàbọ̀ á tún bímọ mi á tún gbóúnjẹ fún mi. Wọ́n dẹ̀ tẹ̀lé lóru. And they followed him. Ó ṣe kanlẹ̀ kó tẹ mọ́ He náà. knocked on the door. Fi kí mi. And Ó the máa ṣe bó woman ṣe wí o. did exactly Ó máa ṣe that. bó ṣe wí o. Ó máa sáàfù oúnjẹ o. And then served the Ìka tí mo food. ti ẹ̀ka lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó káwọn ọ̀rẹ́ ẹ̀ dé. Wọ́n dẹ̀ ti ọjọ́ sọ. The other one I read, they came with a Àwọn friend, oúnjẹ yẹn tán. and then and they already had their plan and what they want to do. Ọkọ dàmúdẹ yẹn dà lólójẹ yẹn ò dáa. The husband turned the food Ó ti yó. away, Ẹ má bínú o. and the woman apologized again. Listen, I'm sorry to embarrass you before your friends. So, má bínú sí ni pé mo ṣe lé ìkan níwájú àwọn ọ̀rẹ́ ẹ̀ máa lọ ti pèsè oúnjẹ Ọkọ ti mi. bú sẹ́kù. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ti bú sẹ́kù. The husband was already in tears and the Gbogbo friend, wọn ti gba Jésù rẹ̀. and they gave their life to Christ. I'm sorry my husband. Mi ò mí láti embarrass ẹ lójú àwọn ọ̀rẹ́ ẹ̀. Was talking to the husband, I don't mean to embarrass you by this. Mi ò mí láti lójú tẹ̀ lójú àwọn ọ̀rẹ́. Forgive me, bear with me. I don't mean to disgrace you. Let me get you another food. Kí ló obìnrin ní ẹ rí gbà? Grace. Kí ni wọn náà rí gbà láàárọ̀ yẹn o? Now, what have you received? If the woman have received grace, then you have Mo ti received sọ the same ìyàwó grace. ọ̀gá mi fún yín mo mọ̀ yẹn At dáadáa. least I know the story of my Ọ̀gá mi ló sọ fún mi. the wife of my boss. Tí wọ́n ti My boss told me personally that they were coming from a Ìyàwó pattern. fẹ́ ra tòmátò. The wife was Tata máa fi going ṣe to buy ingredients. They were coming from a Ìyàwó náà rà á. pattern, and the wife went to do that. Tí ọkọ gbẹ́sẹ̀ lérí ìsirí tù báyìí. Then the husband kicked the vehicle Pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́. on to the wife to return on Wọ́n jọjọ ra time. mọ́tò yẹn ni wọ́n jọjọ ra. They contributed to buy the vehicle together. Pẹ́ńpẹ́ńpẹ́ tí ò dé. And after hurrying, the man kicked the vehicle and left. Ìyàwó náà dẹ̀ wá owó ọkọ̀. And the Báyìí wife owó tó fẹ́ ra ta tó kù sínú páàkì. looked for money to get Láì mọ̀ pé a cab back wàhálà ti home, bọ́kọ. not knowing that the husband is already in trouble. Ẹ mọ̀ pé téèyàn bá ṣùwọ̀ fún nígbà mí èèyàn máa ń ro ẹ̀ mọ̀ ní. You know, when you misbehave, A ò you lè do ṣùwọ̀ at fún the bọ́kọ second wàhálà máa bá wa wàhálà ti bá bọ̀ fall, dánú and lé. the man was already in trouble for his Akẹ̀lẹ̀ action. máa lò gbójú. Sometimes they use both face, but in Ìwọ really tí kò lo ẹ̀rẹ̀ ni a lè máa lò in their gbójú. heart, they know that they've done the wrong thing. Gbúgbúgbúgbú bó ṣe ń bọ̀. So when she returned, Bọ̀dá ti ń pla kí ni mo ṣe máa àdírẹ́sì. the man was thinking, how am I going to handle it today? Ìyàwó wa. And the wife Ẹ now ti bínú. knelt before him and said, sorry, Kan jẹ ilé. you were angry, I know. I did all that so that I might get something to eat, and the man was in Wọ́n ní tears. bọ̀dá ṣe. Bọ̀dá bú sí. The Ẹnu ara man, ẹ̀ gan ló fi sọ. he told the story real life to me. The man was in tears. Ẹnu ara ẹ̀ báyìí ló fi sọ. He told me the story. Ló bú sẹ́kù. Was Ìyàwó yẹn kú ṣáájú ẹ̀. the woman died before? He never enjoyed after the Bẹ́ẹ̀ woman. mi ń lọ. That my life is gone. That was what the man said. Ẹni tó máa ń dí lọ́wọ́ tó bá fẹ́ gbàdúrà gan. A man Ẹnu that ara ẹ̀ ló fi sọ. disturbed the woman when she was to pray. Ó ló lọ sóòrù ó lọ máa lọ sóòrù. That he will go to vigil all the time. He would not allow him to that he wants to have an affair and all that, or play. Or what. Onígbàgbọ́ ni wọ́n o. Both of them Christians. They are both children Ó of ní God. ṣe ló ń fún tóun dẹ́ ṣe nǹkan tó mú And, yé ó ti jí kò kàn dá olóhùn ni. He told me that he still have his way despite the fact that the woman was sleeping. Jẹ́ ká rí Jésù. You know, the point we're making is let them see Jesus in Jẹ́ kí you. àwọn èèyàn rí. Let the Jẹ́ rí àwọn ìwà people, ọ̀dẹ̀ yẹn. all those stupid Irú ẹ̀ that look wọ́n máa like tẹ̀sí stupid, ẹ. you know, people will test you and you know. Tẹ́ẹ̀sì náà wá ṣe fún wúmà yẹn lóbi tí wọ́n fi dẹ̀lẹ̀ bọ́ tó lò dà. It was a test for the Àwọn aṣèwọ́ woman. fún. Wọ́n ní kò sí Kírísítẹ́n When they bẹ́ẹ̀. Àwọn ẹni kò sí started, they Kírísítẹ́n throw bẹ́ẹ̀. away her food. There's nobody that can bear Ọkọ̀ ní something. Kírísítẹ́n wà nù léwu. But the man told them he's got a Christian at home as a wife. Kírísítẹ́n wúmà nà tó. That he's got a Christian wife. Ọkọ̀ nǹkan ló dẹ̀ tó ń jẹun dáa. And it's the same man that poured the food away to, To show them that she actually has a Christian as a wife. And Ẹ má bínú màá ṣe mí ò the mọ̀. woman was Sorry to embarrass you before your friend. apologizing Àtọ̀rí again. àti gbogbo wọn má ṣe gba Jésù. All of them that day they gave their life to Christ. Promotion nìyẹn. That's a promotion.
àwọn èèyàn á máa sọ kó o ṣe bí o nígbà tó ń bá wọn á máa mọ̀ tẹ̀ ọ́ mọ́lẹ̀ kó o ṣe bí People èèyàn kó deliberately gbé wàhálà kó jáde. step on your toes. They were expecting you to behave in your natural, Ó ṣẹranko náà. beast-like behavior, but you are not one. You are Kódà not. níbi iṣẹ́ wọn àtàtàkù dédé ọ. They will do same at the place of work. Kó ṣe bí ẹranko. They want you to behave like a beast. Wọ́n lọ That ọ̀gá natural- rẹ̀ ni pé natural animal in man. ta ló wà pẹ̀lú rẹ̀ àwé Ọlọ́run. You understand that you're Ta ló di ọwọ́ ọ̀tún rẹ mú? God and who is holding your Tẹ́ bá wá ń kà á lọ. the Lord. You will be going higher, higher. And what You you will be need to going witness from is one grade to another. from eye to eye. From one level to another. From one level you'll be going to another. Ẹni náà mọ̀ tẹ̀yẹ́ mi ò ní kàtá. You know at last he got to the palace. He did not get to the palace. You know my people say In prison ẹwà yẹn wà ń bẹ̀. nígbà tó wà. Orí ọ̀fẹ́ yẹn wà ń bẹ̀. When he was Anywhere you go. he found it. Orí ọ̀fẹ́ á máa bá That ọkọ wọn beauty rìn. of grace was with him, and I pray that grace accompany Ibikíbi tó bá lọ orí ọ̀fẹ́ á bá ọkọ wọn rìn. Wherever you go, may you find grace. Èsì ló ló máa wọlé ò ní wọlé. The Satan says you will draw, but may you not Tọ́lọ́run kọ draw. yóò ṣẹ̀ mọ́ ọ lára. What God has written concerning you may be fulfilled. Yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. The Lord who is your right hand. Yóò mú ọ làjà. He will take you to the Àdúrà throne. lórúkọ Jésù Olúwa Shall we wa. call upon God now?